ìbá ṣe pé asínwín ní ń bá wọn gbélé, wọn ìbá ti búra wọn jẹ. Ìbá ṣe pé wèrè ní ń bá wọn rìn pọ̀, wọn ìbá ti tira wọn lùgbẹ́. Ó dífá fún asínwìnká, ó bù fún aṣiwèrè òòjọ́, akọsẹ̀bọ́jà ọ̀ọ́dúnrún. Ló dífá fún bàbá onílàjà tí orí ọ̀kan àmúná. Ó du ọ̀wọ́nrín wéré tàbí òtúrá túùká. Onílàjà lu Akẹ̀sán ní ìgbà láéláé. Arákùnrin kan wà tí wọ́n bí sí ìlú kéréje kan tó súnmọ́ ìlú Akẹ̀sán. Ọ̀pọ̀lọpọ̀ àdúgbò ló wà tó ń parapọ̀ tó ń di àwùjọ. Àwùjọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àwùjọ tó tóbi ní ìlú Akẹ̀sán. Wọ́n ní ọjà oríṣiríṣi tí wọ́n ná ní ìlú Akẹ̀sán. Ọmọdé ń wá, àlejò ń wá láti ìlú kéékèèké. Onílàjà kò sí ẹni tí kò mọ̀ o. Bó bá gbé ọjà wá sí ọjà tó gbé sí èjìká rẹ̀ tó wá dé inú ọjà, dípò kí onílàjà kó ta ọjà tó mú wá, ìjà ni onílàjà máa ń là o. Báwọn èèyàn bá ti rí, onílàjà ti dé o, onílàjà ẹ dákun ẹ gbà wá, wọ́n mọ̀ tó ti ń jà, àmọ́ ti là wọ́n títì, wọn ò mọ̀ gbọ́. Níṣe ni onílàjà ó tún pé èwo lẹ fẹ́ gbà ń bẹ̀ tó wá di wípé gbójú oró sọ ń ṣẹlẹ̀ láàrin gbogbo yín. Ìfẹ́ òun ló yẹ ká máa lò. Wọ́n bi onílàjà ń jọ̀kan wípé èmi lẹ wá rí nínú eléyìí tẹ́ ẹ̀ ń bá ká yìí. Aṣọ ló ti gbó mọ́ yín lọ́rùn níbi tẹ́ ẹ ti ń làjà, wọ́n yà sọmọ yín léjìká, gbogbo aṣọ yín ló ti gbó tán. Èyí ọjà ẹ̀ rí tà, àárí kókó oyin kankan. Bàbá onílàjà ọ̀bàdàn yóò pé gbogbo iṣẹ́ rere pátá òun ló ní èrè. Ṣé lóòótọ́ ni pé iṣẹ́ rere ní èrè? Ó dé àsìkò kan, kò sí owó púpọ̀ lọ́wọ́ onílàjà. Nǹkan le fún un, àti jẹ àti mu ó nira. Ní ọjọ́ kan, ó wo òkè, ó wo ìsàlẹ̀, ó pé Olódùmarè, ṣé bó ti máa wò mí lọ rèé? Bẹ́ẹ̀ mò ń gbìyànjú. Gbogbo rere tí mo ti fi ọjọ́ ayé mi ṣe, n ò rí kókó kankan nínú rẹ̀ débi tí n ò rí èrè kankan. Ṣérù mi ló wá yẹ kí ebi ọmọ pa? Ṣérù mi ló yẹ kí ìyà ọmọ jẹ? Ǹjẹ́ rú mi ló yẹ ká sọ ọmọ gbóbó lára báyìí? Lọ́bà ròǹjọ́ kan wípé èrè wá dànù lágbo kà. Gbogbo oore tá a ti ń ṣe láti jẹ́ gbogbo ọjà tí mo ti ń là, n ò rérè kankan ń bẹ̀. Kàkà kí ó wá sàn léwe lára mi, kàkà kéwì àgbọ̀ndẹ̀ líle kókóókó nítún lè sí i fún mi. Sẹ́mi nìkan wá ní. Bó ṣe mú okùn àgbà lọ́ba hun papọ̀. Ihun tí ó hun papọ̀ ó dinú igbó ńlá kan. Ó ní oore ṣíṣe ti sú mi ṣe, wọn ò tún làjà mọ́. Lónìí gan ò ní wọ́n fàyè lẹ̀. Onílàjà dé inú igbó kìjikìji, ọ̀ràn okùn lọ́ba mú igi dúró. Ó so okùn yìí mọ́ igi lọ́rùn. Lásìkò tí onílàjà ń lọ́ kìtìpé mọ́ igi, tí ń lọ okùn mọ́ra wọn, bí ti ń lọ okùn, nígbà sọ wípé láyé ti sú mi o, ebi ti pọ̀ jù. Kò sí owó lọ́wọ́ mi, kò sí nǹkan kan lọ́wọ́ mi. Ojoojúmọ́ ni mo kàn wá fi ń jìyà, sẹ́yìn nìkan ní. Láyé ò bá ṣe é gbé, wọ́n kúkú máa gbọ̀dọ̀ Lédùmarè lọ. Lédùmarè ó ti fi mí lẹ̀ jù. Ìyà ipò. Onílàjà ń sun ẹkún yìí lọ́wọ́. Bẹ́ẹ̀ ló ń gbọ́ tí kinní kan ń rúgbó bọ̀. Ní kinní ọ̀hún ló kùtùpà bọ̀. Nígbà tí ó rí onítọ̀hún, kò ní ọwọ́, bẹ́ẹ̀ ni kò ní ẹsẹ̀ méjèèjì. Lónítọ̀hún bá ń gbéra dálẹ̀, ṣe báyìí bọ̀. Bí wọn ò bá kú, èmi náà ó jẹ èèyàn. Bẹ́ẹ̀ mi ò bá ti bọ́ lára mi, èmi náà ó jẹ èèyàn. Bí n bá ti kú, èmi náà ó jẹ èèyàn. Bẹ́ẹ̀ mi ò bá ti bọ́ lára mi, èmi náà ó jẹ èèyàn. Onílàjà lanu, ó pé èwo rèé? Elédùà, owó ọmọge lápá,
bẹ́ẹ̀ lòun ò gé lẹ́sẹ̀. Èyí tí a wá ṣe tóun fẹ́ gbẹ̀mí ara òun. Àfírà ilé yá, ilé kòkó ń tagbé, ilé ti yá, ilé yá, ilé yá. Wọn ò ní pokùnso mọ́. Èmi náà níwọ̀nba àgbà tẹ́mi bá wà, èmi náà ó jẹ èèyàn. Níwọ̀nba àgbà tẹ́mi mi bá wà, èmi náà ó jẹ èèyàn. Wọn ó dé èèyàn àtàtà, wọn ó di olówó, wọn ó di ọlọ́rọ̀. Màá rí ṣe, màá rí jẹ, màá rí mu, màá rówó múná, màá rówó múlò. Ayé mi ó dùn, ayé mi ó lárinrin, ayé mi ó sì lóyin. Onílàjà ń sọ̀rọ̀ yìí síra rẹ̀ títí tó fi dé inú ilé. Tó ń tẹnu ẹ̀, ọjọ́ ọjà kan tún pé o. Bẹ́ẹ̀ àwọn oníṣòwò méjì kan wà nínú ọjà yìí tí wọ́n gbajúgbajà dáadáa. Asínwìnká àti aṣiwèrè òòjọ́ lórúkọ àwọn méjèèjì. Ṣé ẹ rí Asínwìnká? Iṣẹ́ ògùn ní í ṣe nítorí wípé ọkọ́ ni Asínwìnká ń rọ tà. Ìlú tí Asínwìnká ń gbé, ìlú aṣálẹ̀ ni, òjò kì í sábà rọ̀ ńbẹ̀. Ìdí rèé tó fi jẹ́ wípé ọkọ́ ní ń rọ tà. Ṣùgbọ́n aṣiwèrè òòjọ́, òjò ń rọ̀ ńbẹ̀ dáadáa, bẹ́ẹ̀ sì ni nǹkan oko bẹ̀ ń dàgbà dáadáa. Ọkọ́ ni mò ń wá rà lọ́wọ́ Asínwìnká. Bó bá ti kó ọkọ́ láti ọjà, ó kó ó dìlú tiẹ̀ tó jẹ́ ìlú kéréje tó súnmọ́ Akẹ̀sán. Bó bá ti kó débẹ̀, yóò rà á ní 600 lọ́wọ́ Asínwìnká. Tó bá dọ̀hún, owó bówó ni mo ń rí lórí rẹ̀. Lọ́jọ́ kan ló wá rò nínú ara rẹ̀ nígbà ọ̀dọ́jà. Ó pé kí ló dé tí Asínwìnká wá gọ̀ tó báyìí? Láti bí ọdún bíi mélòó tí mo ti ń bá dòwò pọ̀, 600 náà ni máa ń ta ọkọ rẹ̀. Kí lá wá dé? Ọgọ́ o, ṣùgbọ́n ń sọ fún lónìí. Èrò ọkàn rẹ̀ yìí lọ sọ síta. Ló bá sọ fún Asínwìnká. Ó pe Asínwìnká, ó máa ń rèrè púpọ̀ lórí ọkọ rẹ̀. Lónìí wọ́n fi 300 kún 600 tí mò ń rà lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀, yá jẹ́ 1000. Asínwìnká pé rárá o, a kì í tajà èrú ní ìdí iṣẹ́ ògùn. Iṣẹ́ ògùn ni, n ò lè ṣe èrú, n tí mò ń tà pé mi. Asínwìnká tẹnumọ́ bẹ́ẹ̀ fún aṣiwèrè òòjọ́. Aṣiwèrè òòjọ́ kọ̀ jálẹ̀, ó pé rárá o, àníṣe mo fẹ́ fi 300 kún 600 tí mò ń ra ọkọ́ ní ọwọ́ ọ̀rẹ́ Asínwìnká. Asínwìnká pé kí ló wá dé? Sójú ọkọ́ tó ń rà lọ́wọ́ mi lọ, àbí sójú iye tí mò ń tà fún ọ lọ? Mo pé 600 ló pé mi. Ṣé nǹkan mi ń bẹ́ẹ̀ ni? Jọ̀ọ́ o, iye tí wọ́n tà fún ọ. Bí ọba sì wọ̀, dákun nítorí Ọlọ́run pò ókè. Bí àwọn èèyàn ṣe rí Onílàjà ni wọ́n pé Onílàjà, ẹ ṣe wẹ́ mọ́ bọ̀, a ti yanjú ẹ̀ títí, kódà ọjà ti tú, oníkálukú ti la wá péréte tá a kù lọ́jà, a ti bá wọn yanjú ẹ̀, wọ́n gbà ní àwọn àjàngbìlá yìí. Wọ́n á máa fi ẹntì mọ̀ ń dùn àwọn méjèèjì lẹ̀. Alájàngbìlá méjì, kí ló dé èyí méjèèjì? Ẹ wo, Asínwìnká sọ tiẹ̀ o, bẹ́ẹ̀ náà sì ni aṣiwèrè òòjọ́, òun náà ro tiẹ̀ ní pẹ́ẹ́rẹ́pẹ́. Bí wọ́n ti ro tọ̀tún tòsì, ó pé sí òjò bá ń lọ, wọ́n pé òjò bẹ́ẹ̀ lọ. Ó wá pé bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, ọ̀yá Asínwìnká, ìwọ máa fẹ́ mi lọ́kọ. Aṣiwèrè òòjọ́, ìwọ máa fẹ́ mi lówó. Ẹ̀yin méjèèjì wọ́n yanjú ẹ̀ ní ìsìn. Ẹ rántí wípé nǹkan lè dán fún Onílàjà. Kò sí owó ní ọwọ́ rẹ̀, aṣọ rẹ̀ ti gbó tán, orí játijàti, ìmúra rẹ̀ rédèrèdè, aṣọ ti bẹ́ mọ́ ní ọrùn níbi tó ti jẹ́ wípé ń làjà káàkiri. Nítorí bí wọ́n bá fà á ní, àwọn tọ̀hún ó tún fà á sọ́hùn. Gbogbo wàhálà tí ń ṣe, ó ti jẹ́ káṣọ rẹ̀ gan ó gbó tán. Gbogbo eléyìí òun náà ni Onílàjà ní mú mọ́ra. Ọjà tó gbé wọ́jà gan níṣẹ́ ló gbé jù sẹ́gbẹ́ kan gbìí nítorí lọ ń lajà míì. Ìjà yìí ni Asínwìnká lòun bá ń fún Onílàjà lọ́kọ́. Bí Onílàjà bó ti ń gba ọkọ́, òun náà ní ń gba owó lọ́wọ́ aṣiwèrè òòjọ́. Aṣiwèrè òòjọ́ ń fún Onílàjà ní 1000. Onílàjà yóò wá yọ 600 nínú 1000 kan, yóò fún Asínwìnká. Bí Onílàjà bá ti gba ọkọ́ lọ́wọ́ Asínwìnká tó kò lé aṣiwèrè òòjọ́ ní ọwọ́, yóò gba 1000 kan lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni ó fún Asínwìnká ní 600.
tóun ó sì kó 300 sápò. Ṣé ẹ wá rí àpò onílàjà lọ́ba ń gà, làpò ibà ń gà pẹ̀lú 300 owó tí ń gbà lórí owó kọ̀ọ̀kan tí aṣiwèrè òòjọ́ bá ti kó fún un nígbà tó bá ti fún Asínwìnkà ní 600 tọ́jú owó ọkọ tiẹ̀. Wọ́n rọ ọkọ títí ilẹ̀ fi ṣú. Ó ní onílàjà tó bá tún mú àpò tó tún fi kó ọjà wá sínú ọjà tó bá ṣàtún kówó yìí sí níbi tó kówó ìdé gbogbo àpò onú, àpò ẹ̀gbẹ́, àpò iwájú àti gbogbo ẹ̀ ti kún. Lọ́ba tún kó kan, lọ́ba tún gbé síta. Lọ́ba pé nítorí ìjọ míì. Sórí aṣiwèrè ọ̀dọ́, bọ́ ọba tún fẹ́ ra ọkọ́ ní ọ̀la òde. Ìwọ sáà jẹ́ ń wà ń bẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Kò ní síjà kankan. Ẹ̀yin méjèèjì ò lè jà. Ṣé ẹ ti rí àlàáfíà ọjọba? Sówó rẹ pé Asínwìnkà? Asínwìnkà dáhùn ó pé owó mi pé torí wọn ò gbọ́dọ̀ tajà èrú ni. Bẹ́ẹ̀ náà ló tún bi aṣiwèrè òòjọ́. Sọ́kọ̀ rẹ náà ti pé. Ó ṣeun onílàjà, ọkọ mi ti pé. Ó pé dáadáa, kódà bàbá ni ọ́. Nígbà tí ilé ó fi ṣú, onílàjà di ẹrù tì. Atọ́jà tó wá tànú ọjà ní bá di gbogbo ó di gbádàgbọ̀n. Àwọn aláàrù lọ́ba ru owó délé o. Àti owó atẹ́rù tí onílàjà tó wá tà ní ọjà ní bá rù tẹ̀lé onílàjà ríyẹ́ ríyẹ́. Nígbà táwọn aláàrù délé, ó fún wọn ní owó tó tọ́ sí oníkálukú wọn. Ó pé ẹ ṣeun o, ẹ wò ó, irú ẹ̀ láàjọ mọ́ rí. Kẹ́ ẹ kílé o, bónílàjà ti wọnú ilé, bẹ́ẹ̀ ló lọ lórí eékún rẹ̀. Ló bá wólẹ̀ sí Elédùmarè, ló pé Olódùmarè, ọba kábíkábí, alágbára ńlá, bàbá tó tó bàbá ṣe, ẹlẹ́bùrú kẹ́, ìwọ ni, ìwọ lánàá, ìwọ náà ni lónìí. Àṣebé èèyàn ọba kú, àṣé èèyàn lè jẹ́ èèyàn. Wọn ò kú o, mo mọ̀ jẹ́ èèyàn. A ní wọn ò kú, mo jẹ́ èèyàn. Èmi náà dẹni tó mọ́wọ́ délé. Èmi náà rèé o, Elédùà, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Elédùà, kábíyèsí rẹ Elédùmarè. Ẹ wò ó, bẹ́ẹ̀ òun náà ní ìtàn ẹni tá à ń pè ní onílàjà ní ìlú Akẹ̀sán. Ní táyé rẹ̀ yípadà o, ìyípadà tó yípadà yìí, òun náà ló bí ìpèdè tó wà nínú ọ̀wọ́nrín wéré tí mò ń sọ fún yín látẹ̀ẹ̀kan. Ìbá ṣe pé asínwín ní ń bá wọn gbélé, wọn bá ti búra wọn jẹ. Ìbá ṣe pé aṣiwèrè ní ń bá wọn rìn pọ̀, wọn bá ti tẹra wọn lùgbẹ́. Ló dífá fún Asínwìnkà, ló bù fún aṣiwèrè òòjọ́. Akọsẹ̀ bá ọjà ọ̀ọ́dúnrún, ló dífá fún bàbá onílàjà tí ò rí òòkàn àmúná. Ẹ rí, bàbá ti kú, iṣẹ́ ò lè tán. Folúkẹ́ ọmọ bàbá Akínyẹmí lórúkọ tèmi jẹ́ Òkòtó Èdè. Ẹ ṣeun gan ni fún ìfẹ́, dídè mọ́lẹ̀ àti àwílé yín lóòrèkóòrè. Ẹ dákun, ẹ bá ń pín ká o, táàtù fi máa pàdé. Níre níre là á sọ̀rọ̀ àtàrẹ. Ire níwájú, ire lẹ́yìn, ire nílé gbogbo wa.